Jeremoyama, àwọn áńgẹ́lì fún ayọ̀ lọ́run. Àwọn áńgẹ́lì wọ́n forí balẹ̀ fún Baba lọ́run. Olúwakẹ́mi, happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday, Juliana. Happy birthday to you. May the good Lord bless you. May the good Lord bless you. May the good Lord bless you. Yeah. May the good Lord bless you. Olúwakẹ́mi tí ń sọjọ́ bí lónìí, àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Àsọdún mọ́dún o, ìgbà ọdún ọdún kan ní torọ́dọọdún ní sápẹ́rúwé, ọdọọdún ní láǹsọ ọdọọdún lèrú wá wà. Èbọ́dọọdún o, kálá máa rọ́mọ bí lórí àtẹ, ọdọọdún ló máa wà lágbára Ọlọ́run tí wọ́n bá. Olúwakẹ́mi máa gbọ́ o, inú ilé ló bá wa owó jẹ, ìkùlé ló bá wa owó yẹ̀wù, ìyàrá ló bá wa owó kankan lé. Àsọdún mọ́dún o, òkè òkè là ń kẹ́rin, òkè òkè là ń kẹ́fọ̀n, òkè sálà máa ń jọmọ rí odò lágbára Ọlọ́run ọba wa ní wálẹ̀. Màmá mo lólúwa o, màmá ìbùkún Olúwa mọ́ jẹ́mi ní gbèjègbèjọ ìwọ ní kẹ́sí lọ́wọ́. Ìsára rẹ̀ mọ́ sẹ́ni ilé bàbá rẹ̀. Ilé o ọmọ àdúrú mádé ọmọ àdúrú mọ̀sùn pẹ̀díyẹ jẹ́. Ọmọ ẹlẹ́dìyẹ ò gbogbo mọ́gá. Adìẹ bá lókun lé bàbá tiẹ̀ gángan wọ́n mi lélẹ̀. Kò sẹ́ni tó kọ́kọ́ mẹ́kún wọ̀gbọ́ sára rí. Ìran bàbá tiẹ̀ gángan ló kọ́kọ́ mẹ́kún wọ̀gbọ́ rẹ̀ mọ́. Ọmọ onígbòkan àìdé ọmọ onígbòkan àjòjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ ọgbòrò bàbá tiẹ̀ gángan yóò padà dẹni ẹbọra ni. Àtẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Ọmọ lòyí o, tí lásọ bí Òṣùmàrè. Ọmọ pẹ́ lóko títí mọ̀mọ́ rántí ilé. Ọmọ bíbí rẹ̀ ò ṣe é fowó ra o. Ọmọ ìsára, ọmọ pátámọ́dí kógùn máa wọ̀lú. Àlójúmọ́ kan ò ní mọ́ o. Ọ̀yẹ̀ kan kì í là, ọ̀yẹ̀ kan kì í là. Kọjá ìsára má pọ̀la, àfi bí wọ́n bá ná lọ́wọ́. Ọmọ Ìjẹ̀bú olówó joyè méjì pọ̀. Òòṣà òkè jẹ́ ẹ̀là bí onílé yìí ni wọ́n fi máa ń sọ wípé kékeré Ìjẹ̀bú owó, àgbà Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó. Gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ló lo owó lọ́wọ́. Olúwakẹ́mi máa gbọ́ o. Juliana mọ̀ jẹ́mi ní gbèjègbèjọ ọmọ lówó ṣẹ̀ǹbáyé. Èbíràn bàbá tiẹ̀ gángan ní kọ́náwó dọ́là ké èbó tó dé. Èbó bá dé tán olówó dọ́là ń pọ̀ sí i. Ọmọ òun ṣe ní ọ̀yọ̀yọ̀ òun yọ̀ o. Ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀ mọ́ òun tí ṣe yóò lè pa ni. Àná wo nílé ló pẹ́
Ìjẹ̀bú ni ọmọ èrè, ọmọ èrè ni wá. Èmi mọ̀ọ́lé àwọn màmá rẹ̀ Ìbàdàn sá nílé. Ṣé kí n máa bọ̀ ní Abẹ́òkúta ni? Ọmọ rólú owó. Ọmọ Olúyọ̀lé ọmọ Àjòròsù. Ìbàdàn májàmájà tó fi mára wájú lẹ́rú. Ọmọ oníké láyé ni. Ike mi ò jọ tọya, ẹ má ṣe pé mi fọ́ya. Ike mi ò jọ tòòṣà, ẹ má ṣe pé mi fòòṣà. Ìbàdàn kan kì í bá ní sọ̀rí àìgbọ́n ni lọ sójú ogun ìjàgboro lárú gbogbo Ìbàdàn. Ìlú Òjó, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlẹ̀ olókè Abámbàṣe, ìlú Ògúnmọ́lá olójògbò kẹrin lójú ogun àwọn ọmọ wọ ṣòkòtò kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Àgbàlá Ògúnmọ́lá dẹ́ẹ̀rí ó ti tó kókó sáré. Àgbàlá Ògúnmọ́lá dẹ́ẹ̀rí ó jókòó bàbá ẹlòmíì lọ. Ìbàdàn ọmọ Àjòròsù, ọmọ agbọ́n sáfẹ́ ogun mọ̀mọ́ sá, ọmọ agbọ́n yọ̀yọ̀ ogun mọ̀mọ́ yá. Òjò làárọ̀ mi wẹ̀ nílé mi. Iwájú yóò jó, ẹ̀yìn yóò jó, ọ̀tún yóò jó, òsì yóò jó. Èbí bẹ́ẹ̀yàn bá bá yín délé Olúgbòde kò ní mú mi elégún. Ará Àgòdì ló lómi àfúrúrú rúrúrú. Ará Pápá ló lómi àfúdọ̀ṣà. Ará Ayẹyẹ wọn lódò kankan tí wọ́n mú gẹ́gẹ́ lómi tiwọn. Ìbàdàn nílé Olúyọ̀lé o, níbi olè gbé jàre oníhùn gangan nílé màmá tiẹ̀ gangan. Àtẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ ló ti mọ̀ ṣe máa ń gbọ́. Ohun gbogbo tó o bá ti ń dáwọ́lé á máa yọrí sí rere ni. Kó o máa bẹ̀ bí ẹni bẹ̀sùn àtẹ́lẹsẹ̀ abẹ̀náwó. Torí ẹjẹ́ ò làbí láṣẹ̀gbà lálá. Ó wá ní kábàámọ̀ pé ó ṣe wáyé rí. Olúwakẹ́mi máa ń gbọ́ o. Ó ti jìyà lórí ọmọ lágbọ́rọ̀ lọ́wọ́n bá wàá jọ̀rọ̀ ọmọ. Níjọ́ nǹkan ẹ̀yẹ rẹ̀ o. Wọn ò wá nídìí ṣe ìṣẹ́jú kan fún ẹ lágbọ́rọ̀ lọ́wọ́n ọba. Àdúmàdán o. Obìnrin rẹ̀ ọ̀gbọ̀dọ̀ àdọ́gbadé rẹ̀ máa kù síbi kan. Èyí fún jòwó, èyí mẹ́nu fún àrìnbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ dùn. Ẹgbẹ́gbẹ́ òkúkú dùn ẹ́ o. Olòṣì èèyàn tá ló fẹ́ kí. Àtẹ̀yí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe. Bí wọ́n bá níta nítorí ewu iṣẹ́ létí. Mọ̀ pé Ọláyẹmí ọmọ Elédùmarè ni ọmọ Ìjẹ̀bú ni mí o. Èmi ọmọ olówó joyè méjì pọ̀.